Lanre Teriba. Emele mo kuye. Ti o ba mo bi o se ma da si oro mama at Genesis. Shut up your mouth. Who are you? Lanre Teriba ta ni ena. Awon woli im soro. Awon woli im soro iwo Lanre Teriba na soro. O n da si oro bi en ti ori e tin daru. O n pe Genesis ni ore. O n soro si Genesis anyhow. Jako mi gbona da si won na lara ko le mo bo se ri lara na. Jaki won igba de pa da le ni won na fura lara e. Oda ni na Lanre. Lanre yu aye oda le e cheto e daleru daleru. Ninu mama saja yi ati Lanre ati Genesis ta lo kokko mo ninu awon mejeji. Ninu mama saja yi ati Genesis ta ni won Lanre kokko mo. O wa ni o fun Genesis in 24 hours. O da pe o fe de gogo yara pa jamo gogo alagoko mo se. O da ko ri en daru. Igba to ri e pe le akorin emi to train ese to ni wole ese. Mo ti wo pe se le sha. Iwo to mu go. Genesis Lanre Teriba. Ti o ba mo bo se ma da soro, gbe enu e so hun. O lo se o le oni je ku je. Eleleya bloody nuisance. You are full Genesis in the 24 hours. Can you imagine rubbish? Hello, Pierre. Who bought you? So your mother don't be at the Leni. Nibolo Codress Leni. Eh? You are like the one Jaboshi. I want Russia alone who sorrow don't do more. You are alone, you are calling. You are calling that sorrow. I bury. I bear the pay or ye, or the canny classification, no. Or the Caconi more, la conny, Kim Woli more, and Woli, Cashano more, Lashano, Kamoku more, Lomoku, Woli in sorrow, Akon in sorrow. I be only Lanre Daruni. Lanre Jacori and Bell. Lanre Teriba, Jackie Ori and Bell. Ah, Mamma, that Kelly or any motive and sorrow. Education is so do. Tori pe ija ife ni Genesis in mama maja se ro ko easy ni o mo ye gba ti Genesis fi nbe bagi tele mama ni Genesis not in lowo ti e now ah Genesis ati mama won jo pin owo ni gba gbe boye sele ah irosho Olorun ni Genesis ti mama to de igba wo ni wa Lanre de iwa akorin. Iwo lenu oni je ku je o wa ni o fun Genesis in 24 hours oni Genesis ore oni baje wo ah video ti mo ri loru yi Lanre ori e ti yi awon woli n soro. You are not solo, on that solo, or tun da or ru. I don't record it only Lanre is in Darusha. Okay, Nino, I want back up where I be Gitalis here, I be Congolis here, Kenya, Conan, and Wall Loni, Kowa Jack here, Muelawa, Choko, and my Kenny. Choro, boy, easy. Kenya, Kuomo, Jojo, Kenya, Kuomo, Lotrik, that's my Giomo, Dueko. Choro, boy, easy. A bossy bossy, gbogbo iranse lo to ba din se be lo wo dada abi se wo gbogbo analysis Genesis to so ni to ba so wi pe imama o wa wo yawo ohun abi ko fun yawo ohun ni kini ko ko to ro wo lawa mama na o Genesis fun re wa okay ija ife ni Genesis n ba ma maja iwo Lanre wa se ni pete pete pelu eti jebele yen elenurun oni doti iwo Lanre Teriba wa jabo o wa njede o njede fun Genesis who bought you ah ah bi
pe so pe mama wa sile o o npo mama le ni mama le be li eni abi o gbogbogbo ara ara ti jeresis da ninu ogba ni awon nko mere mere ti jeresis se sinu ogba yen even gbogbo ogba ti jeresis wa logba ewon ogba ewon go da bi ogba ewon o da bi ogba itura ni igba ti jeresis wa ni ogba ogba ewon go da bi ogba ewon o da bi ogba itura nitori pe eyan olohun wo be iwo na wa de be lojo kan wa mo bo se ri o gbo lanre iwo na wa de be lojo kan wa mo bo se ri eyan soro to ndu iwo lanre te iwo nja bo osi o ni ofun jeresis le so who born you so mo ko to wa lanre jeresis ati mama ni oro wo li ni iwo eledun peye peye wa nsoro elenu run akorin ati mo gbo gbogbo eyan olori yen tele olori buruku lo po nu yin ohun te ma jele wa e lo church eleyi e ba woli eleyi je fe eleyi nitori nkan de je just 3 minute talk mo fe so yi lare je ki ori e pe ma da si oro le yi Genesis mi o kuku mo ri mama mi o mo anybody yin ri but e je ki ori e pe o lare ah awo mi le lo damo tare fe gbeja e ki le mo do fin ja lare tabi ba je ko ri e pe o ti o ba wa bi ere iwo lare tabi ba yen ti o ba bi ere go for that ori oro yi ju bayi lo wa mo pe omo ti je o ta so iye n ta nkan mi nkan mi to n ta yen wa mo eh to yin ori e daru iwo to yin to so na yo ti ya were lanre small higher than Genesis ko ni da fu ya e olori buruku gba to pe eyin na wo ni na ti won to bo ndi o wa so pe lanre small than Genesis nibo niyan odun wo ni lanre bere church Genesis wa ninu bi ti lanre ti to ti je eyan laye e ta lo mo lanre ri lanre omo eyan wa jogba Jesu olohun gbogbo fo le ni now so wa fi buga si apo ara eni awon wo lo n buga si ma gbo were le oni lanre is better lanre is higher than Genesis nibo niyan olori buruku ko ni da fuja e lanre is higher than Genesis kayi ma ja won were who is lanre lanre omo olorin olohun gbogbo fo le ni now o wa lanu gbagada gbagada o lanu gbagada gbagada o nda soro to ba mo boye ma se to oro wa gbenu eso hun ah okay jare olani yi to ba be desimata yi wa desimata yi ami kebli pe ki ko le setu ni o wa nda si ni se ni da si pe o support eyan kan ah bo de ni baba isa